Baba Alariya. Eh, kin to da lohun. E je nkan ko ma ki gbogbo eyin ololufe wa te nwo wa. Nile loko lodo ati leyin odi. Baba yin re o, aba si se dada ni. Omo dada. Won ma ndo wale fun o. Ah, aba si. Eh. Aba si. Eh. Se ki mo enu bo oro. Pe kini, se wo lo bi ni. So yi ngba ja aba si ri pe Olorun fi mi se gari tira awon agbalagbo olorin kan ni industry ti won awon bi san ni o awon obe olori dollar ni o ati ayinda ti o ti je Olorun ni pe ti pe bi 40 something years ba ni nsin ah joro ba foran o tare wa ba mi ni ah pe baba e foto emi na e je ki aye na ti e ki Olorun ku se latara yin lori career mi abasi abi o nkan ni ma ya so mo are langba eh abasi Africa Fuji Michael Jackson Olodumare so ri international trip akoko ti o ko lo laye mi mo gba fun eh be ni kotonu ni ngba won pe wa won ni elo baba wa fe ki abasi o wa se fun an kotonu baba won ni eh awon sanwo gidi mo lelo emi gaga bi manager emi tin fori si ro ntemi o yo ni a ma pe bo ma ba ndagba bo eyan re je die be ni be eyan je die hmm na la won fun wa ni elo ni pe ngba ni bi 15 million sefa ah mo wo powo de hmm mo ko pe ma mi elo ma mi se bi ani le sori re ni won ni ki lo de mo ni mo ti sori re latara 15 million sefa hmm kotonu ngba ise sowo Nigeria mo pa banki mo ni alere o ngba to na gbo yowo o kokko gbe gbogbo awon agbalagba ale won se pe na se be ni o le da fun mi la banki o ni kan ati awon elere boss meta la sata fun won pe e ma bo owo ti de emi na wa wo pe to bo la se si owo e kan ma je pe ngba ti omo ibarowo yo da ku a pe afa pe e ma ba nfa eh there's be you leyin re o ko ma ba daku agba baraki ede lo akosoja bi 42 awa pe commissioner of police pe o fun ani olopa o a pe opc koko le rescue life e tori owo yi na be ni a pe gbogbo won jo lagba kotonu lo ngba ta sere tan sori carton ti an fi gbe 15 million sefa wa yo to bi si be un carton mefa lowo kun be bo sori lo daku bi mo se so la fo mi won loju pe abasi dide owore so nigba ta ko ni ku tonu sabo la face straight e lo sewo la tan sarin wole wo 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 awon awusa ti o se wo ni gbogbo won to mi ma se ma ba si ninu o en jo ba se owo iyo kokko toju wa na awusa kan wa gbonu won lolo rira katonu honorable ora bi mefa la kokko muna ko ti wo ye la fe se gba ta gbo wo jade abokini soku bo mi ni alo na re lo yo calculator ti gba jo se wo si naira gbogbo e je 7500 naira sori atori awon soja lati bere ya wa emi o mo pe le se press up eh o je lojo o mo dada e ba n pa atewo fa ba se yara le te wo wa o mo dada top knock baba won le ni ti wo ma da so fun ni tonu e la wo ngba to je pe ile fabasi soke nte wo yi ati wo abasi na bo seri o wa ye wa po nbo lo ti gba yo wa ni se da jo mu ni to se fe ki so ni nto nwe eh de ngo ko so yi ni kan ni nto nwe eh bo ba mu 1000 disabo o gba senji ko le ma po original ni o ba mu 1000 disabo ai eh Femi Adebayo eno mi a ma dun gbogbo gba ti n ba ri eyan omo ti a group ni entertainment ten dagba bo omo lemi na mo gbo be e ma da gba ta ba si ti e ti jomo be lo to je dadi to do omo eni be ni o ti tan be lo to je baba re a lo ti tan sori ile akoko ti be lo akoko laye emi mo ba sa jole emi mo fun architect be ni be lo wa so won ni baba o ni se ma pa ye ro pe ni di se theater e ko le gbe ohun o ti ti gbe ohun fe ko le pe ki njo o imported ni order to n fe fi kun ile o pe won o fe lo ti Nigeria ajo n ba se n kun le lo ni be lo de mi o baba todo ti e o be ni o ni baba se si so pe imported lo da mo ni be ni e so pe imported ni ti mo n we mo ni be ni o ni bo la ti import e wole mo loja mo po Ibadan
ni be lo ba sumo da loko wo bo loro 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 so tun lo so se lo to wo ni imported ni o la oda baba temi la oda bi ta bo ba ti dele bi wa ko ni ti e waju eyi temi ni le je ka fi le sowo ade ni posonu oni iseju bi melo die emi ati egbon mi a fara soko die ka fun baba lariya laye mo so le kan mo ni gba ti Olorun ni ko ma rin sun ma ngba yin si ma ya so ma rare lani e ri pe nisin o na ti dun wo abasi o ya soju ojo kan mo wa wo pe se ba se ma wo omo yin lo re o ti ya sokun meta ninu wardrobe mo ba boja mo ba ya pe e ja nsa nu omo yi o pe kin lo ri ra so mo ba ra so de ngba ta ba si ri gbogbo aso ti mo ra o le lo le aso e baba mo ni kin ma paro kin ma jale mo gba owo se meta jo to para lo fara sise re pe mo sa ra gbogbo aso e ni 70,000 la ba si pariwo ni agba yin gbogbo aso e yi 70,000 toketi le ni o tin ba si toketi le won o to bi bi 7 ko ni won gba mi mo ni be ni won gba mi ke o ni ah original gbogbo aso te n wo yi to n ba mu 20,000 doja owo ko wale bi n ba lo oja ti n ba ra go wa fa ba si pe gaga bi elere o lo eyi sowo o odun wo nta baba si ba ni elo ni mo ra ago yi ti n ba ni 30,000 yo ni won gba yin ah ko wa si ti n ba ra de le ti n ba ti so fun abasi yo ni won gba yin ajo kan le mi na ba boja mo o pe gaga bi manager olorin o ye kin ti ma lo laptop ka ma ma kan ma fi iwe keep information ma mo se gbe laptop ohun ti mo gbe dele ni ti le nto ron mo ra laptop ni 75,000 naira amo mo mo pe o tun le so pe won gba yin mo ra pase ro kan re ngba ma fi dele to ri receipt o wo o le lo le ra lapi mo ni 7,500 naira o gan soki o ni bo la ti ra mo ni ma ko lambadan labe bridge oni be ni olohun bo dama ko 75 lodo awon tin ta laptop bo se debe oni e fun mi laptop lo fa pali yafo lo mo saja o plug e o yewo o saji lokan re bale oni e ba n park awon eyun ni e ti fa pali ya oni e ko lai lona loko wo bapo 7500 lo ko ni lo awon eyun ni se fe ra recharge card ni oni a oni manager ohun se ra kan tan bi ni sin 75 won ni e pe won gba ti o gbe phone hello nbi te ti ra laptop 75 mo wa nbe mo ni mi ra laptop 75 75,000 mora ama ti n ba so o ni won gba mi e ba n dari jin awon eyun ni awon ti ya pali ohun o le lo elo wa n pali nikan won ni 9000 o fi 9000 naira o fi ra pali laptop nikan wale layin ose keji mo wo pe yara ri odun wo mo ra television tuntun mo ra lo nu ile o le lo le ra mo ni 300,000 o le gba won e wo baba lariya lo ko mi eyin baba lariya eyin te gbadun eto honorable tungba adeni posonu ti wa fun ose yi baba alariya o da mi loju pe baba wa ti pa wa lerin daada si ma ko ni na o se n ko ni e ko ni emi ti e fe gbo ni yin e ko ni e ba mi lulu fun ejo e fun mi ni aniki e ma fun busha o pana laye re ma se tantan na so rin mi ma se wa lo lorin ni ton bere geni e fun mi ah ki mo so tan nisin eni ko se mo ni ko ma se tantan na so ri ko ma tantan ran okay won le bo agba o okay gbo lo sa agbalagba lenu o e fun mi ma fe ko rin fe mi mo fe ko rin o mo fe gbo o ni ngun mi o ma e ko e ba mi fun monkey aya mo duro won da mi duro e fun monkey e fun monkey abasi bo lo se manager awon mo elulu elulu elodu bayi fa mi mo fe korin mo fe gbo fa mi mo fe korin mo fe gbo e stop e na mi aya ara le mo fe ko ni o mo fe gbo okay aya let go eh alon gbo mo fe ko ni e ko won fe gbo
Eno mi won fe gbo yin le e ka yi irin lena patala le ni be ni aya. Ladies and gentlemen, Adaba now introduce me wale mo fe ko. Ladies and gentlemen, right about now we bring in on the artist and say welcome Baba Alariya. Aha, aya ra le ma ko ni o e gbo e mo wale ko ma pa iwo do. Silence in it, that's what I mean. What up, boy? I just told you about me for one week. We are about to drive if you can't chase you. Never Yamalosia Bala Wagby. Nibby see at Mamma Boro, see a wing. You want so nipa. A daki leg bubble your bar in ye. Want to me Alhaji. I can't dear bass obesity. Oh, yeah, a jacadia Bala Wagby.